nínú èdè ọ̀rọ̀ àṣà àti ìṣe Yorùbá ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni èèyàn lè jẹ tí ò sì ní fi ẹnu jẹ Àyọ̀gbà Ìbàtà lèmi ń jẹ́, èmi ni ọmọ náà tí Olódùmarè yọ́nú sí. Díẹ̀ lára àwọn nǹkan tí èèyàn lè jẹ tí ò sì ní fẹnu jẹ òun rèé: ọba, a lè jẹ ọba tá a sì ní fẹnu jẹ; oyè lóríṣiríṣi, a lè jẹ oyè tá a sì ní fẹnu jẹ; gbèsè, Ọlọ́run má jẹ́ jẹ gbèsè èèyàn á máa jẹ gbèsè; ìyà ńkọ́, Ọlọ́run má jẹ́ jìyà, èèyàn á máa jẹ ìyà; ẹgba, èèyàn lè jẹ ẹgba, pàápàá jùlọ nígbà tá a wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, a jẹ kinní kan ẹgba ni wọ́n ń pè é oh my God. Èèyàn tún máa jẹ ìkorò, kọ́nà má jẹ́ jẹ ìkorò, àní jẹ ìkorò. Èèyàn tún máa jẹ èrè lọ́lọ́jà ń jẹ Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká jèrè. Kí la tún máa ń jẹ tà ní fẹnu jẹ? A máa ń jẹ ìrora, kọ́nà má jẹ́ ká jẹ ìrora. Ènìyàn tún máa jẹ ọlá olúwa la ó máa jẹ, ọlá olúwa ni mò ń jẹ, èmi Àyọ̀gbà yìí ni òun ò lè sọ tiẹ̀ náà. A tún máa ń jẹ ayé a máa ń jẹ ìgbádùn, a máa ń jẹ gbogbo ayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run ọba kó jẹ́ kí ayé kó ṣọ̀ wá Àyọ̀gbà Ìbàtà lèmi ń jẹ́, ọmọ bíbí ìlú Òtún lèmi ń ṣe, Òtún Àyìnlẹ̀ ọgbọ́n lókè Ògùn. Mo máa nífẹ̀ẹ́ yín ẹ̀yin tèmi